Mo ki gbogbo eyin te n gbo mi nibikibi ti e ba wa. Oruko temi ni Dr. Olalekan Salami, Alaafin Isembaye, President fun egbe Association of Africa Tradition and Culture. In ta man se ninu egbe ti mo daruko yi, ohun na ni pe a man soro nipa awon nkan ti awon baba nla wa ton lo nigba aye won. Ko to di pe aye di aye to loyinbo. Ko wa seni ti o le darapo mo egbe wa to ba ti je omo Yoruba to gbo Yoruba to si le ka Yoruba ati darapo ko le. 2500 naira o ni registration, 2500 naira o ni ID card, o je 5000 naira teyan ba ti san wo yi lese kese o ni a ma adiru eni be si WhatsApp group wa to na to mama ba wa ka lo. In ta man se nu egbe na ohun ni pe kini iwo mo ninu awon nkan Yoruba papa julo ewe atebo iwo so to ba ti so elomi na so ti e iwo to ye pe nkan yo kan lo mo igba teyan bi 200 ton ba be ni so nkan to mo se ri pe eyan to mo nkan yo kan tele adi eyan to mo nkan 200 koko in ta se gbe egbe na kale niyan lati le ma fi gbe asa ti wa nti wa papa julo awon omo Yoruba lati le ma gbe asa ti wa laruge ohun ni egbe na wa fun. Ogun kan ni mo fe ko wa loni, ogun na ogun ki a ma je Majele ohun ni Yoruba n pe. Ta ba fe se ise yi e ka wa shinap to je tatijo eti won ta laye johun gangan o si wa loja ohun na ma pe ni shinap onigun. Ta ba ti ra shinap yi ninu pali e a gbiyanju pe isale la gba yo oti inu e ta ba ti yo tan e wa je ka mu pali e ka ju sinu ape ka jo pelu odidi atare kan ka wa fi sin gbere ye ka owo wa mejeji pelu ase Olorun ton ba gbe oti fun wa to ni Majele nu e towo wa yi ba ti kan tumbler na abigo na yo jobo lati idi ti o fo.